Fáráò tó gbéraga lọ́jọ́ sí o. Òkun pupa ló parí rẹ̀ sí. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba o. Bàbá Ó ṣe kábíyèsí rẹ̀. Ọlọ́run orí òkè yìí ò ìbà o. Ìbà o. Mo ṣe kábíyèsí ọba tó gbàdọ̀bálẹ̀. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Mo ṣe kábíyèsí. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ìyìn yẹlé rẹ̀. Ìyìn yẹlé rẹ̀ oníbùwọ̀ rẹ̀. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba o. Arúgbó ọjọ́ ìbà rẹ̀. Ìbà. Ọlọ́run Sámsónì Àkàndé o. Èmi ṣe kábíyèsí ọba tó ń gbàdọ̀bálẹ̀. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Mo ṣe kábíyèsí. Èmi ò ṣe wá níyìn o bàbá. Èmi ò ṣe níyìn o bàbá. Èmi ò ṣe níyìn o bàbá mímọ́. Èmi ò ṣe níyìn o bàbá. Mo rẹ́gbẹ́ mi tó ń ṣalẹ̀ látàn. Mo rẹ́gbẹ́ mi tó ń jẹbọ lóríta. Mo rẹ́gbẹ́ mi tó ń ṣe rádaràda. Èmi ò ṣe níyìn o bàbá. Kí ló wí? Èmi ò ṣe níyìn o bàbá. Èmi ò ṣe níyìn o bàbá. Kí ló sọ? Èmi ò ṣe níyìn o bàbá. Èmi ò ṣe níyìn o bàbá. Torí pé mo rẹ́gbẹ́ mi tó ń ṣalẹ̀ látàn. Mo rẹ́gbẹ́ mi tó ń jẹbọ lóríta. Mo rẹ́gbẹ́ mi tó ṣe rádaràda. Èmi ò ṣe níyìn o bàbá. Àwa máa rí di ìjìnlẹ̀ ọba tó kọlà ọwọ́ mi. Àwa máa rí di ìjìnlẹ̀ má ṣe o bàbá. Kí ló wí? Àwa máa rí di ìjìnlẹ̀ tó kọlà ọwọ́ mi. Àwa máa rí di ìjìnlẹ̀ ẹ má ṣe o bàbá. Àwa máa rí di ìjìnlẹ̀ Ọlọ́run Babalọ́lá. Àwa máa rí di ìjìnlẹ̀ ọba tó kọlà ọwọ́ mi. Àwa máa rí di ìjìnlẹ̀ ẹ má ṣe o bàbá. Kí ló wí? Àwa máa rí di ìjìnlẹ̀ ọba tó kọlà ọwọ́ mi. Àwa máa rí di ìjìnlẹ̀ ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o ayérayé. Ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o ayérayé. Ẹ má ṣe o bàbá. Ẹ má ṣe o ayérayé. Ẹ má ṣe o bàbá. Àwa máa rí di ìjìnlẹ̀ ọba tó kọlà ọwọ́ mi. Àwa máa rí di ìjìnlẹ̀ ẹ má ṣe o bàbá. Àwa máa rí di ìjìnlẹ̀ ọba tó kọlà ọwọ́ mi. Àwa máa rí di ìjìnlẹ̀ ẹ má ṣe o bàbá. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dokú. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀.
ọba tí kò jẹ́ rìn wọgbó lọ ẹ ṣé o bàbá ẹ ṣé. ẹ ṣé o bàbá. ẹ ṣé o Jésù. ẹ ṣé o bàbá. ẹ ṣé o Jésù. ọba tí yóò jẹ́ ndòkú ọba tí yóò jẹ́ ṣọ̀fọ̀ ọba tí yóò jẹ́ rìn wọgbó lọ ẹ ṣé o bàbá. ẹ mà ṣé o bàbá mo dúpẹ́ o Jésù ẹ ṣé o bàbá ògo yẹ ọ́ o Jésù ọba tí yóò jẹ́ ndòkú ọba tí yóò jẹ́ ṣọ̀fọ̀ ọba tí yóò jẹ́ rìn wọgbó lọ ẹ ṣé o bàbá. ẹ ṣé o bàbá. ẹ ṣé o Jésù. ẹ ṣé o bàbá. ẹ ṣé o Jésù. ọba tí kò jẹ́ ndòkú ọba tí kò jẹ́ ṣọ̀fọ̀ ọba tí kò jẹ́ rìn wọgbó lọ ẹ ṣé o bàbá. ọba tí kò jẹ́ ndòkú ọba tí kò jẹ́ ṣọ̀fọ̀ ọba tí kò jẹ́ rìn wọgbó lọ ẹ ṣé o bàbá. ju ọwọ́ ẹ méjèèjì sí wàá kígbe pé olúwa ò ṣé o. You will shout, Lord, thank you nítorí pé ẹ kà mí yẹ. for counting me worthy. olúwa ẹ ṣé. Lord, thank ó you. yá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Begin to pray. olúwa nítorí pé ẹ kà mí yẹ. Jésù Kristi Olúwa wa. In Jesus' name, our Lord. I want to welcome our daddy. Mo fẹ́ kí àwọn adìrọ̀ káàbọ̀ sí àárín wa. Can we put our hands together? Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ wa. I want to thank him so much for another opportunity to Mo fẹ́ minister here dúpẹ́ this lọ́wọ́ wọn morning. gidigidi fún orí ọ̀fẹ́ láti ṣiṣẹ́ ìrìnsẹ́ láàrin wa ní òwúrọ̀ yìí. Wọn ò wo kùdìẹ̀kudìẹ mi. It did not consider my weaknesses. A kà mí yẹ. I've been counted worthy. I'm not taking this for granted, Mi ò mú nígbẹ̀fẹ́. but I just want to say, Daddy, I appreciate you and I love you so Mo much. fẹ́ sọ wípé ẹ ṣé. Can you Bẹ́ẹ̀ni, put mo your fẹ́ràn hands yín jọjọ. together for our daddy? 2 Chronicles chapter 16 and verse 9a. Ìwé Kíróníkù kejì Tí n bá orí ti ní kó kẹrìndínlógún dìde, kó dìde, tí n bá ti ní kó ẹsẹ̀ ìkẹsàn-án apá kìíní rẹ̀. 1 Chronicles Kíróníkù kìíní chapter 16 verse 9a. orí kẹrìndínlógún apá kìíní ẹsẹ̀ kẹsàn-án. Mo fẹ́ ká kọ́kọ́ mú àdúrà kan bẹ̀yẹn. I want to bring out a prayer point there. Ta ló fẹ́ bá mi kà á? nítorí pé Nítorí pé kò ńlá àti àìtàsé fún mi. 2 Chronicles chapter 16 9a. Adàfúnyìnmá nítorí tí ojú Olúwa For the eyes of the Lord ó lọ síwájú moves to ó lọ sẹ́yìn. Yes. fro. Ó ń lọ síwájú. Yes. Ní gbogbo ibo. Ní gbogbo ibo. Yes. Ó ń wá àwọn tí ó fẹ́ fi agbára fún. Àwọn ọlọ́kàn pípé. Yes. Ẹ jẹ́ kí gbogbo wa náwó wa sókè. Let's lift our hands up. Bíbélì wípé ojú Olúwa ń lọ káàkiri ayé. The Bible says that the eyes of the Lord runs to and Ó ń wá àwọn ọlọ́kàn pípé throughout the earth to see himself strong tí ó fẹ́ fún ní agbára. in the behalf of them whose as is Àwọn tí ó perfect. fẹ́ fún ní àpòsù. Those that will be
na ọwọ́ ẹ méjì. Ó yẹ ká dúrà yẹn ó ká ẹ lára. That prayer ought to make you zealous. Mọ́mí ẹ bá mi túbọ̀ yẹn ká. Ojú Olúwa ń lọ sí wá sẹ́yìn. Ní gbogbo ayé, yes. Ó fẹ́ fi agbára fún àwọn ọlọ́kàn pípé sí ọ̀dọ̀ rẹ̀ náwó ẹ̀ méjèèjì. Raise your two hands. Olúwa, Oh Lord, bí ojú rẹ ti ń lọ káàkiri ayé hide the tí ò ń wá àwọn ọlọ́kàn pípé. and you are looking for the Ẹ perfect gbọ́, man. kì í wò béèyàn ṣe ń wò. God does not see the way man sees. Kì í wò béèyàn ṣe ń ṣe kí ni. He doesn't see the way man sees. Tó bá jẹ́ pé ó ń wò béèyàn ṣe ń wò ni, If he sees the way man sees, kò lè perú mi. he wouldn't have caught someone like me. Gbọ́ mi dáadáa. Náwó yẹn méjèèjì báyìí. Lift your two hands. Má fẹ́ kó kétò lórí òkè láàárọ̀ And I yìí. want you to shout on this mountain this Olúwa, morning. bí ojú rẹ ṣe ń lọ káàkiri ayé tó ń wá àwọn ọlọ́kàn pípé. Oh Lord, as you're going to and fro, Olúwa, jẹ́ kójú rẹ ó rí mi. Lord, let your eyes seek me out. Mo ṣí ọkàn mi páyà. I open up my heart. Mo ṣe tán fún ọ láti lò mí. I am ready for you to be used by you. Olúwa, Oh Lord, jẹ́ kí ojú rẹ ó rí mi. let your eyes seek me out. Ó yá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Prayer in the name of Jesus. Ayérayé, ọ̀rọ̀ rẹ wí pé ojú rẹ ń lọ káàkiri ayé. Ó ń wá àwọn ọlọ́kàn pípé láti gbé agbára fún. Raimo Sendere. Olúwa, jẹ́ kí ojú rẹ ó rí mi. Láàárín ọgọ́rọ̀ ènìyàn. Láàárín ogúnlọ́gọ̀ ènìyàn káàkiri ayé. In the midst of the multitude, Oríṣiríṣi orí òkè làwọn èèyàn wà báyìí. people are on various mountains Káàkiri ayé. all over the world. Bíbélì wí pé The Bible says, ojú rẹ̀ dẹ̀ ń lọ káàkiri. your eyes move to and fro. Ó ń lọ. It moves. Ó ń lọ. It moves. Ó ń wá àwọn ọlọ́kàn pípé. Seeking for those who are perfect in their Olúwa, heart. jẹ́ kí ojú rẹ̀ ó rí mi. Lord, seek me out. Jésù Kristi Olúwa wa. In Jesus' name, our Lord. A tún sì máa gbàdúrà yẹn. You are still going to pray that prayer. Mo ní Olúwa kì í wò bí èèyàn ṣe ń wò. God does not see the way man sees. When God sent Samuel to Jesse, Nígbà tí Ọlọ́run rán Samuel sí Jesse. Jesse of Bethlehem, Jesse ti Bethlehem. 1 Samuel chapter 16 verse 1. Ìwé Samuel kìíní orí kẹrìndínlógún ẹsẹ̀ kìíní. Ẹ jọ̀ọ́ ẹ bá mi kà á. Yes. 1 Samuel 16 verse 1. Olúwa sì wí fún Sámúẹ́lì pé Olúwa wí fún Samuel pé yóò ti pẹ́ tó yóò ti pẹ́ tó. tí ìwọ fi máa káàánú Sọ́ọ̀lù Ó ṣe ń ṣàánú Saul. pé Ẹ̀hẹ́, mo ti kọ̀ ọ́ láti máa jọba lórí Ísírẹ́lì. mo ti kọ́. Ẹ bá mi lọ sí verse 6 and 7. Ó sì ṣe Ó sì ṣe. nígbà tí wọ́n dé Ẹ̀hẹ́n, Eliabu nígbà tó délé Jésè ó rí Eliabu. ó sì wí pé Ó wò ó pé ní tòótọ́ nítòótọ́ ẹni àmì òróró Olúwa ń bẹ níwájú rẹ̀. ó rí gẹ́gẹ́ bí ẹni yes. Ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì pé Olúwa wí fún Samuel Má ó ṣe- ń wò gẹ́gẹ́ bí ẹni àmì òróró Olúwa o. Ṣùgbọ́n má ṣe kíni. má ṣe wo ojú rẹ̀ Má wo ojú rẹ̀. Má wo gíga rẹ̀. nítorí pé Nítorí pé èmi kọ̀ ọ́ èmi kọ́. nítorí tí Olúwa kì í wò èèyàn ti wò. Ẹ wo Olúwa ìwò bí èèyàn ṣe ń wò. Ènìyàn máa wo ojú Ènìyàn á máa wo ojú. Olúwa máa wo ọkàn. Náwó ẹ méjèèjì sókè. Lift your two hands. Bíbélì wí pé The Bible says, ojú Olúwa ń lọ káàkiri ayé. the eyes of the Lord go move to and fro, Ó ń wá àwọn ọlọ́kàn pípé. seeking for those who are perfect in the heart. Èmi ò mọ ohun tó ń wò ní ọkàn. I don't know what is Kò seeking yé for mi. in the heart. Kò ṣe kíni. I don't understand. Ẹ gbọ́ mi. Nìkan Listen. bí ọdún mélòó kan sẹ́yìn. Some years back, Wòlíì kan wà ní ṣọ́ọ̀ṣì wa gbogbo wa mọ̀ sí wòlíì. there was a prophet in our church. We all knew him as a prophet. Mo sì wà nínú ayé gan. And I was deep in the world then. Ká jó bèsèrè ká jó ṣe ká tó bá rí yọpitú
tó bá rí ọjọ́ P2 Wàsíù fídíò mo jó ń bẹ̀ ní London. I did enjoy all this worldly pleasure. wọ́n bá dé church láàárọ̀ ọjọ́ yẹn wọ́n bá pè mí jáde. wọ́n náà fẹ́ rí mi ń tà. Got to church that morning and called me out that he wants to see me. ó lóun rí àwọn aṣọ akọrin kan níbi tí wọ́n kó aṣọ akọrin sí. He said he saw some garment, choristers garment, where they torí pé kept. akọrin ni mí. Because I'm a. ó lóun wá rí kan bẹ́ẹ̀ ó ló ń glitter. He said he saw one. wọ́n ṣe gan orí àwọn ọ̀dà. ó lóun wá rángẹ́lì kan ó gbé idà ó dúró ẹgbẹ́ òun ṣọ. And he saw an láwọn angel yẹn wá with wọlé. sword in his hand. àwọn yẹn Guarding wọ́n it. People were coming. wọ́n bá ti fẹ́ kò séèyàn tó lè súnmọ́ yẹn. No one could ó go ní near to ìsìn do dẹ̀ that. ti bẹ̀rẹ̀. He said, and the service has started. ó ní wọ́n ti fẹ́ ó ní mo kàn wọlé. And I just entered. ó ní mo ṣe wọ bí aṣọ akọrin yẹn. And as I entered ó there, lóun rá rángẹ́lì yẹn. he saw the angel. ó gbé He took it ó bá wọ̀ fún mi. and put it on me. church bá bẹ̀rẹ̀ sí And the wọ́n service bẹ̀rẹ̀ started. sí bínú pé And the whole church were kí ló ṣe angry that kí ló yẹ ṣe kí ni. why is it fit kò for ju me? ọ̀sẹ̀ mẹ́ta sí àkókò náà tí mo Not- rí ìṣípayá tí a fi òróró yàn mí. Not more than 3 Dìde weeks sókè. after, I saw the revelation that I was anointed. kí ló ṣe fẹ́ ṣe ọmọ tí gbogbo èèyàn tí gbogbo wa mọ̀ sọmọ òbísìrì. The one that has náwó ẹ̀ méjèèjì sókè. fan. bíbélì wípé The Bible says, ènìyàn máa ń wo ojú man see the face, ṣùgbọ́n ọlọ́run máa ń wo but ọkàn. God sees the heart. ojú rẹ̀ sì ń lọ káàkiri ayé And láàárọ̀ his yìí. eyes move Ní to and from gbogbo the world. ìgbà. Every time. ó wá ń wọ̀n lọ́kàn pípé He's seeking for the perfect man in the heart. tí ó fẹ́ fún ní agbára. That God is power on. náwó ẹ̀ méjèèjì sókè. Lift your 2 hands. wàá tú àdúrà yẹn gbà. You still pray that prayer again? olúwa Oh Lord, bí ojú rẹ̀ ṣe ń lọ káàkiri ayé as your eyes are moving to and fro of the world, tí ó ń wá àwọn lọ́kàn pípé. seeking those who are perfect in the heart, mo fẹ́ kó sọ̀rẹ́ndà. I want you to surrender. have máa wo ẹ̀wọ̀ kì í ṣe bíbélì wípé Samuel rí bí ẹni mímọ́ ẹni o àmì òróró Ọlọ́run ṣùgbọ́n Olúwa ló ń kọ̀. Samuel saw him as an anointed of the Lord, but the Lord has rejected him. náwó ẹ̀ méjèèjì. Lift your 2 hands. Olúwa bí ojú rẹ̀ ṣe ń lọ káàkiri ayé Lord, as your eyes are moving to and fro of the tí ń world, wá àwọn lọ́kàn pípé. seeking for those who are perfect in the Olúwa jẹ́ heart. kí ojú rẹ̀ ó rí mi. Lord, let your eyes seek me out. ẹ gbọ́ mi sà. Listen. bàbá àbíyè tí gbogbo wa kò sí ibi tí mo yìí rò pé ọjọ́ kan wà ní ìlú kan láyé nílẹ̀ Yorùbá yìí even abroad ní gbogbo ibi tí wọ́n máa pe Ọlọ́run bàbá àbíyè ń jọ. I don't know tí Ọlọ́run bá ń wò bí èèyàn ṣe ń wò. if God considers the way man considers. ṣé bàbá àbíyè ló jẹ́ kó jẹ́ àpòsù ṣé ṣèṣì ó mu. Is he even supposed to be an náwó ẹ̀ apostle? méjèèjì. Lift your 2 hands. wàá pariwo You will shout, Olúwa Oh Lord, bí ojú rẹ̀ ṣe ń lọ káàkiri ayé as your eyes are moving to and fro of the world, jẹ́ kójú rẹ̀ ó rí mi. Lord, seek me out. Olúwa kà mí yẹ Lord, seek me out. Count me worthy láti fún mi ní agbára to be empowered láti lè ṣe iṣẹ́ rẹ̀. to do your work. wo má jẹ́ tán ẹ àwọn kan pọ̀ lórí òkè. Don't be deceived. There are so many people on the mountain. ohun tí wọ́n wá ń gbàdúrà fún ni agbára All they agbára have agbára come to seek agbára. for Bíbélì is power. wípé The Bible says, àwọn kan tètè jí some they came early, wọ́n ń wá iṣẹ́ káàkiri. they rose early wọ́n lọ seeking for work. ṣiṣẹ́ ó ní They went to ṣùgbọ́n work, ó sì ń fún àwọn and he said that he gives to some people. ló ń jẹ níbo He níbi gives tí wọ́n ṣe them, kíni sí ibi tí wọ́n sùn sí náwó ẹ̀ he méjèèjì. gives them where they are even sleeping. wàá pariwo You will shout, ayérayé o ẹlẹ́kẹ̀ta là ń lọ everlasting. n fẹ́ This is the kàdúrà yẹn ó third ká ẹ time we are lára going. bí ojú rẹ̀ ṣe ń lọ káàkiri ayé As your eyes are moving to and fro, tó ń wá àwọn lọ́kàn pípé seeking for the perfect in the heart. àmọ́ nǹkan tó ń wá lọ́kàn yàn We don't know what he's looking ó for. lóun kì í wò bí èèyàn ṣe máa ń wò He said he does not see the way man sees. báwa ṣe ń wò yàtọ̀ The way we see is ṣùgbọ́n different. òun bá ọkàn wa lò pọ̀. But he deals with our heart. Olúwa Oh Lord, jẹ́ kí ojú rẹ̀ ó rí mi let your eyes seek me ó out. yá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Prayer in the name of Jesus. à ń sọ̀rọ̀ nípa adoption of apostles
We are talking about yíyàn àwọn apostoli. Olúwa jẹ́ kí ojú rẹ ó rí mi. Lord, seek me out. Yes. Olúwa jẹ́ kí ojú rẹ ó rí mi. Lord, seek me out. Jésù Kristi Olúwa wa. In Jesus' name, our Lord. Mo fẹ́ jẹ́ ká wo àwọn nǹkan. I want us to consider Few some things. things tí Olúwa máa ń wò tó sì lè wò. Àwọn kẹ̀kẹ́, some things that God do consider and can consider. Tí ó bá fẹ́ pè èèyàn tó bá fẹ́ rán yàn ṣẹ́. When He wants to call someone and commission him, Àkọ́kọ́ láti fi gbàdúrà yẹn. we are praying with the first thing. God is looking for the right heart. Ọlọ́run ó wọ̀nà fún ọkàn tí ó tọ́. God is continually looking for the right heart. Ọlọ́run síbẹ̀síbẹ̀ sì ń wá ọkàn tí ó tọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé The second point is this. God is looking for people that genuinely love Him. Ọlọ́run ń wá àwọn tí wọ́n fẹ́ ní tòótọ́. Love of God. Ìfẹ́ Ọlọ́run. God is always pleased with whoever has genuine love for Him. Inú Ọlọ́run á máa dùn jọjọ sí ẹni tí ó ní ìfẹ́ tòótọ́ sí. And is ready to release power and blessing to such people. Ó sì ṣetán láti yọ̀ǹda agbára àti ìbùkún fún irú àwọn ẹni bẹ́ẹ̀. Deuteronomy chapter 11 Ìwé Deuteronomy orí kọkànlá verses 13 to 15. ẹsẹ̀ kẹtàlá sí ìkẹẹ̀ẹ́dógún. Deuteronomy Ìwé Deuteronomy chapter 11 orí kọkànlá yes Yóò sì ṣe verses 13 to yes. bí ẹ̀yin bá fetí sí òfin mi dáradára Bẹ́ẹ̀ bá fi etí sí òfin mi dáradára. tí mo fi lélẹ̀ ní àṣẹ fún yín ní òní Yes. láti máa fẹ́ Olúwa Ọlọ́run yín. Well, if you love your God, if you shall hearken diligently unto my, we shall command you this day to love the Lord your God Àti láti máa sìn ín pẹ̀lú àyà yín gbogbo. and to serve Him with all your heart Àti- and with all your soul. Àti pẹ̀lú ọkàn yín gbogbo. Ẹ ṣé mà. Nígbà náà ni èmi yóò máa fún yín ní. Ó tiẹ̀ tó ń bẹ̀ yẹn. If you can love God with all your heart, lè fẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ. tí o fẹ́ràn ẹ̀, You love him. tí o kọ̀ àwọn ìbọ̀rìṣ tí o ní ọlọ́run mìíràn pẹ̀lú rẹ̀. And you do not have any idol with him. O ò ní nǹkan kan míì tó tún o ò tún ní nǹkan míì tó gbẹ́kẹ̀lé. You don't have anything in which you trust. O ò ṣe ìgbàgbọ́ ò ní ká má ṣòro lé ẹni. You are not being idolatrous and at the same time still serving God. Àdúgbò táwa ń gbé, In our area where we live, ibi tí mò ń gbé sí, where I am currently living, àwọn èèyàn mi lọ́hùn níjẹ̀bú lọ́hùn wọn ò mọ̀ láì dá. my people from Ijabula, they don't consider it as a bad thing. Ìgbàgbọ́ ò ní a má ṣàgẹ̀mọ́. Our faith in Christ does not deter Náwó ẹ̀ us from méjèèjì sókè. informing idol worship. O fẹ́ gbàdúrà. We want to pray. Ẹ̀mí tó ń fẹ́ Ọlọ́run, The spirit that loves God, tó ń fẹ́ Ọlọ́run tọkàntọkàn táratára. that loves God genuinely with the whole of my being. Wo kó tó àwọn kankan wà tọ́lọ́run máa release fún automatically tó dìgbà tó bá tó gba 70 days dry fasting. There are something that God will genuinely release unto you Tó bá ti rí automatically ọkàn without ẹ̀yẹn fasting. tó pé. Once He sees your heart being perfect, Tó bá rí pé lóòótọ́ o fẹ́ràn òun genuinely. when He sees that you
truly love him, nawọ́ ẹ méjèèjì sókè. lift your two hands. tí n bá ní kó nawọ́ ẹ méjèèjì. When I say lift your two hands, mò ń sọ pé òun sọ̀rẹ́ńdà pọ́lọ́run ìwọ ló tó mi gbà. it means that you are surrendering that God, you are the only one who can save me. ó sọ fọlọ́run láàárọ̀. You will tell God this morning, ẹ̀mí tí ń fẹ́ ọ tòótọ́. the spirit that loves you genuinely, ẹ̀mí tí ń fẹ́ ọ tí ì ní option. the spirit that lives you, that loves you without any other alternative. olúwa jẹ́ ó wọnú ọkàn mi. Lord, let it enter into my heart. jẹ́ kó wọnú mi lónìí. Let it enter into me. ó yá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Prayer in the name of Jesus. ayérayé. ẹ̀mí tí ń fẹ́ ọ tọkàntọkàn táratára. àwọn àpọ́sù nu bíbélì yẹn. The apostles in the wọ́n Bible, fẹ́ ọlọ́run ni. they love God. olúwa Lord, ẹ̀mí tí ń fẹ́ ọ. the spirit that loves you. Jésù Kristi olúwa wa. In Jesus' name, our Lord. The third one is obedience. Ìkẹta, ó ní ìgbọràn. Every act of obedience for God's commandment makes you to please Him and makes God also to love you and want you. Gbogbo ìgbọràn sí àṣẹ Ọlọ́run a máa mú kí inú Ọlọ́run ó dùn sí ọ. Bẹ́ẹ̀ ni yóò sì mú kí Ọlọ́run ó fẹ́ ọ àti láti máa wá ọ. Àwọn ohun tó lè, I'm talking about things that make God to choose you. Mo ń sọ nípa àwọn tó máa ń mú kí Ọlọ́run kí ó yan ènìyàn. Ó lè jẹ́ kan nú ẹ̀ lórí inú ẹ̀. He might have found one out of this in you. Ó lè jẹ́ méjì. It might be two. Ó lè jẹ́ mẹ́ta. It might be three. Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn tí mo ń bá ọ sọ yìí. But one of these that I'm talking to you about, O ní láti ní ọ̀kan bẹ̀. you must have one out of all. Á wo ọkàn ẹ̀. He will consider your heart, Ìfẹ́ sí your love unto him, and obedience. àti ìgbọràn. Exodus chapter 19 verse 5. Ìwé Ẹ́xódù orí kọkàndínlógún ẹsẹ̀ karùn-ún. Exodus 19 verse 5. Ẹ́xódù orí kọkàndínlógún ẹsẹ̀ karùn-ún. Yes. Ǹjẹ́ ǹjẹ́ nísinsìnyí nísinsìnyí bí ẹ̀yin bá fẹ́ gba ohùn mi gbọ́ ní tòótọ́ bí ẹ bá fẹ́ gba ohùn mi gbọ́ ní tòótọ́. tí ẹ ó sì pa májẹ̀mú mi mọ́ Yes. nígbà náà ni ẹ̀yin yóò jẹ́ ìṣúra fún mi ju gbogbo ènìyàn lọ Yes. nítorí gbogbo ayé ni ti èmi. Now therefore, if ye will obey my voice indeed, if you are going, excuse me, àwọn ohun kan ṣòro gbà. Some things are difficult to accept. Gbogbo wa ń sọ̀rọ̀ Bàbá Adébóyè lónìí. We are all talking about Baba Adébóyè today. It does not necessary when you carry the title of an apostle. Kò nílò gbẹ́ngbà tó bá tó ru àpèlé àpọ́stélì lérí. Ìjọ mi sọ ìjọ tèmi ṣèèṣì ni mi. I'm a CAC church. I'm a CAC member. Olúwa ló máa ń yan àwọn apostle. It's God that appoints the apostle. Àwa báyìí a lè lápòsù mi mọ̀ ńgbà tí Babalọ́lá ti kú. We cannot have any other apostles after Lórúkọ ni o. By name. By title náà sọ. By title. Ṣùgbọ́n Ọlọ́run bí pastor oh, I love the preaching of pastor ni. Ọlọ́run ló ń yan apostle. It's only God that appoints an apostle. Ọdún kan kò tí pẹ́ púpọ̀. Not so many years Mo ago, rí ìṣípayá ńlá kan. I saw a revelation. Àríbá wọn lójú ran yẹn wọn wá ní apostle. Mo ní In that revelation, Mo ní bàbá. the apostle. I said, Baba, a kì í jẹ́ orúkọ yẹn mọ́ sí yẹn kò lè sí mi mọ́ sí èsì. there cannot be any other apostle in Christ Apostolic Church. Ẹgbọ́n tí bàbá yẹn sọ fún mi. Look at what he said Ó to ní me. tí n bá pè ọ́ bẹ́ẹ̀. He said, if I called you so, Ta ni ó bí mi? who will ask me? Náwó ẹ̀ méjèèjì Who will sókè. question me? Lift your two hands. Náwó ẹ̀ méjèèjì. Lift your two hands.
obedience. ìgbọràn. àwọn ìgbọràn kan wà tó máa ń difficult o. There are some obedience that are difficult. nígbà tí mo bọ̀ lánàá nínú mọ́tò. While I was coming yesterday in ẹ̀mí the olúwa ń bá car, mi sọ àwọn ọ̀rọ̀ kan mo dẹ̀ ń jọ̀ tiẹ̀ dá. the Spirit of the Lord was telling me some things and I Náwó was ẹ jotting them méjèèjì down. sókè. Lift your two hands. ẹ gbọ́ that show easy. Is it easy? A man that was planning to become a vice chancellor. Ẹni tó ń gbèrò láti di Ew. olùṣàkóso Baba, ọgbà yunifásitì. olúwa sọ fún mi lọ́dún kan ó ní kí lọ máa study Adébóyè. God told me one day that I go and study about kí n lọ Pastor máa Adeboye. gbogbo tí n bá lè kọ́ ń pa ẹ̀ kí n lọ máa kọ́. That everything I can learn about him I should go and learn. mo wá bẹ̀rẹ̀ sí ka ìwé rí mi ṣe review. I started reading inú ìwé yẹn about. mo ti ka ké nígbà tó bàbá yẹn olúwa ní fi ṣẹlẹ̀. I read it that God instructed him wáyà to wa máa quit lọ his sí job, Èkó. then move to Lagos. Excuse me. Somebody who was planning to be the youngest vice chancellor. Ẹni tí ó ń gbìyànjú tó ń pinnu tó ń gbèrò láti Lọ́kàn di vice chancellor tó kéré jù lọ lọ́jọ́ orí. bàbá nígbà yẹn àwọn ní main building àwọn ní chalet àwọn tó ní boys quarter. He said then he had a mo main dẹ̀ building apartment, gbàgbọ́ nítorí chalet and pé boys èmi quarters. jẹ́ èèyàn kan tó ti gbénu rú lébẹ̀rí ní And University I- of Ife. And I believe because I've I lived in live such with an apartment. my auntie's husband in the campus. He has a main building, a chalet, and he has a boys quarter. Mo ń gbé Now- pẹ̀lú ọkọ àǹtí mi nínú ọgbà Ẹ̀gbọ́n mi sà. yunifásitì. Somebody that is living in a palace like that. Ẹni tó ń gbé irú ààfin Olúwa ní bẹ́ẹ̀. kó wá máa lọ sínú yàrá tó wá lọ ń gbé inú yàrá kan. God said you should move to a room and apartment. Kì í gbọ́ lọ gbà tó dé kó yàrá kan péré lọ kó tó rí yàrá kan ló wà o. When he got to Lagos, he was in a room. Sọ pé obedience. Mo Said ṣiṣẹ́ ìgbọràn. ìránṣẹ́ kan bí láìpẹ́ yìí. I ministered recently here. Bí mo ṣe sọ̀kalẹ̀ Immediately I mo wà ń bí left the podium. ìránṣẹ́ kan wá bá mi. A minister of God came to me. Ó ní ẹ gbàdúrà fún mi. He said, pray for me. Mo ní dádì báwo lẹ ṣe fẹ́ ń gbà á. I said, Daddy, how do you want me to pray? Ó ní ayé mi wà ní junction of I don't understand anymore. My life is stranded. Ó ní kò yé ó wà ní Oríta kò yé mi mọ́. kò yé mi ní kí ló dé. I said, Ó ní why? nípa iṣẹ́ ìránṣẹ́. He said, concerning ministry. Ẹ jẹ́ àgbàdua Let's pray. bí mo ṣe ń gbà àti orúkọ jẹ́ kò tiẹ̀ kò tó nǹkan Olúwa ní bèrè lọ́wọ́ ẹ̀. The Lord asked me, Ibi tí instructed mo me ní to ask kó him lọ. where I instructed him to go. Mo wá dádì ẹ má bínú sá. I said, Daddy, don't be annoyed. Mo ní o tẹ́ ń gbàdúrà fún yìí. What you are praying all about, Olúwa ti dáhùn. God has answered. Kò sọ̀rọ̀ ibi tí Ibrahim dùn. He did not say Olúwa ti anything. dá. I said, God has answered. Ó ní kò yé o. He said he does not understand. Mo lólúwa ní ẹ lọ bì kan kẹ lọ ti bẹ̀bẹ̀ rẹ̀. Instructed you to go somewhere and start there. Ó From ní there. dádì tó tọ́ ni. He said, it's true. Mo ní bo I said, where? ó ló kó ni. He said, it's a bush, Dìde a sókè. village. Mo ló kó. I said, village. Ó ní bẹ́ẹ̀ sà. He said, yes, sir. Àdúrà wo la wá fẹ́ kémi ó gbà? Then what prayer do you want me to pray? Kọ́lọ́hún ó change ẹ̀. That God should change it. Náwó ẹ méjèèjì sókè. Lift your two hands. Tó bá lè ní kúrò èèyàn. If he could Wo instruct me, náwó ẹ méjèèjì. lift your hands. Ó porúkọ Jésù. You will call the name of Jesus. Ẹ̀mí tí ń gbọ́ràn. The spirit of obedience. Ká mo rí. Ẹ̀mí tó ń ṣe kíni. The spirit that obeys. Ẹjọ́ ta ni Òsíà? Who is Hosea? Ẹ́ ẹ́ nígbà tí mo ń bọ̀ nínú mọ́tò lánàá mo gbọ́ ohùn yẹn. When I was coming in the Ẹjọ́ vehicle, ta I ni heard Hosea? the voice. Who is Hosea? Ẹ́ wòlíì Ọlọ́run. The prophet of God. Ṣé wòlíì Ọlọ́run ni? Is he a prophet of God? Ó dáa. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Òsíà orí kìíní The book of Hosea chapter 1 ẹsẹ̀ kejì. verse 2. Kí n Bíbélì wí. Yes. ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọlọ́run sí Hòsíà. Ìbẹ̀rẹ̀ Ọlọ́run sí Òsíà. Olúwa sì wí fún Hòsíà pé Olúwa wí fún Òsíà pé lọ fẹ́ àgbèrè obìnrin kan fún ara rẹ̀ lọ fẹ́ àgbèrè obìnrin kan. àti àwọn ọmọ àgbèrè. Aṣẹ́wó kan tí gbogbo èèyàn mọ̀ láṣẹ́wó. Kà síwájú sí. nítorí ilẹ̀ yìí ti ṣe àgbèrè gidigidi kúrò lẹ́yìn Olúwa. Ó dà ṣé àlùfáà ẹ̀gbọ́n mi ò Bíbélì tó bá lọ kà ṣé àlùfáà tí gbogbo èèyàn ti mọ̀ rí new prophet aṣẹ́wó tó kò ń ṣe pé ó ń ṣe pamọ́ ó wà ní brothel.
A prostitute that lives in brother. Olúwa ní lọ fẹ́. The Lord said, go and marry her. Dìde sókè. Rise up. Nawọ́ ẹ méjèèjì. Lift your two hands. Wàá porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta tó. You will call the name of Jesus 3 times. Olúwa. Oh Lord. Ẹ̀mí tí ń gbọ́ràn. The spirit of obedience. Ẹ wo àwọn ìgbọ́ràn kan wà ó ṣòro gbọ́ o. Some obedience are difficult. Ohun tẹ́ ẹ rí lórí òkè yìí ìgbọ́ràn ni o. What you are seeing on this mountain is How can obedience. somebody be in oil company? Báwo ni ènìyàn ṣe wà ní ilé tí a ti ń ṣiṣẹ́ epo rọ̀bì? Bàbá wà lá jeep. Daddy was Graduate. working in a jeep. A graduate for that matter. Somebody to take over rí òkè yìí. Ẹnìkan ti wà ní Olúwa ní lọ gbà á. God said Go and take over straight away. No. God did not say go and take over immediately. Wọ́n kọ́kọ́ ṣe túlẹ̀. He first Ẹ went gbọ́ for- ṣó easy. Ẹ̀yin mélòó lẹ lè ṣe ìrànṣẹ́ lọ? How many of you can go and learn the ministry? Àwọn first? mélòó ló lè ṣe lónìí? How many people can do it? Wọ́n fẹ́ gbé èèyàn They want to call someone láti Èkó from Lagos lọ sí Èkìtì. to Ekiti. Ó gba orí òkè lọ. He went to the mountain. Ó lóun ò fẹ́ kúrò l'Ékòó. He said he does not want to leave Lagos. Pásítọ̀. A pastor. Ó lóun ò fẹ́ jẹ́ kí ni. He said he doesn't want to leave Lagos. Ó bẹ̀rẹ̀ sí tẹ gbogbo bọ́tìn tó lé. He started pressing all the button possible. Mo rí ìránṣẹ́ Ọlọ́run kan kò tí ì jọ̀sẹ̀ méjì lọ. I said, Mr. of God, not more than 2 weeks. Wọ́n gbé wá sí ìlú kan. They brought him to a particular town Wọ́n gbé wá sí area nílọrin. in Ilorin. Ó wá sọ fún mi pé He told me, ó ní pásítọ̀. he said, Pastor, Kí lẹ wá ṣe ń bàdàn? Mo ní bèrè lọ́wọ́ kí ló wá ṣe. I asked him, what have you come to do in Ibadan? Ó ní mi ò fẹ́ dúró ńlọrin. He said, I don't want to stay in Ilorin. Mo ní kí ló ṣe lọ́rin? I said, what is wrong with Ilorin? Ó l'Àbújá náà ti gbé mi kú o. He said, I was transferred from Abuja. Nawọ́ ẹ̀ méjèèjì sókè. Lift your 2 hands. Ó nawọ́ ẹ̀ méjèèjì sókè. You will lift your 2 hands. Ẹ̀mí tí ń gbọ́ràn. The spirit that obeys. If you don't have spirit of obedience, Bí o bá ní ẹ̀mí ìgbọ́ràn, you cannot please him. o ò lè wù, You cannot be an apostle. o ò lè jẹ́ àpọ́stélì rẹ̀. Àwọn nǹkan kan wà tí oh my God nawọ́ ẹ̀ méjèèjì. Lift your 2 hands. Ó pariwo tó. You will shout, you will cry aloud. Olúwa Oh Lord, ẹ̀mí tí ń gbọ́ràn. the spirit that obeys. Excuse me, ṣé ẹ fi gbọ̀ngàn wéko? Do you want to consider? Eh? Do you want to compare Gbagam with Lagos? Ẹ lè wà lẹ́kọ̀ọ́ kẹ́ ẹ má gbọ́ pó. You may be in Lagos and not hearing God. Ẹ ní gbọ́ tó. You will not even hear the Ìwọ tó yẹ kó wà voice. tẹ́kùlẹ̀ lóńdó. And you are, Bóyá bẹ́ẹ̀ ló bá wà tí gbogbo gómìnà ó máa wá wá tí òkìkí pé. and you will have been Ondo, and people, even governor will be coming unto you. Ṣùgbọ́n ìwọ ló sọ fún ó ń gbọ́ ó ń gbọ́ ṣùgbọ́n wàá ṣe bí pé ó gbọ́. You are hearing him, and you do as if you don't Ibi tí not bàbá hear. yẹn ní ó ní ó kó ní. The man said it is village. Ó ló kó ní. Said it is a village. Ẹ wá ní ká gbàdúrà. And you ask me to pray. Nawọ́ ẹ̀ méjèèjì. Lift your 2 hands. Wàá pariwo. You will shout, Olúwa Oh Lord, kí ilẹ̀ òní ó tó ṣú. before the dusk, Gbogbo ẹ̀mí àìgbọ́ràn tó wà nù mí. Lord, every spirit of disobedience in me, Olúwa ti jáde. Lord, eject them out of my heart. Ayérayé ti jáde. Get rid of them from me. Àìkú àìsá ti jáde. The everlasting, get rid of them. Ọlọ́run àpòsò Ayọ̀délé Babalọ́lá ṣé kí ni? Ti jáde. God of Apostle Babalola, Ẹ̀mí eject tó máa them. gbọ́ràn. The spirit that will obey. Ẹlòmíín sáf. Some people Torí serve, pé ó lẹ́bùn díẹ̀. but because they have a little, before he has a little gift, Wọn ò lè dúró láti sáf. cannot wait. Bí Olúwa ṣe ń sọ pé ní sùúrù tó. As much as God is saying, Làwọn be èèyàn patient. sọ fún wọn pé pẹ̀lú gbogbo adúrú ẹ̀bùn tó ní. And people continue to instigate him that with all these are gift, Ló ṣì wà lábẹ́ ìpèyàn kan. and you are still under one's calling, Ó jẹ́ jáde ń bẹ̀. you better leave the place. Nawọ́ ẹ̀ méjèèjì. Lift your 2 hands. Ọjọ́ tó dẹ̀ jáde làbó ká kúrò lórí ẹ̀. And the day he leaves that ministry, his covering leaves. Nawọ́ ẹ̀ méjèèjì. Wàá pariwo lẹ́ẹ̀kan. You will shout, Ẹ̀mí tí ń gbọ́ràn. the spirit that obeys, Tí ó ń gbọ́ràn sí ìwọ Ọlọ́run. the spirit that obey you, O Lord, Bó ṣe wù kó burú tó. no matter how difficult it may be,
nígbà tí bàbá Abiye wá síbi igbó kìjikìji. When Abiye came here, it was a thick Bàbá tó forest. mú wọn jáwọ́ lẹ́bi. The one who brought him left Tí him ìbá ń here. ṣe ìgbọ́ràn. If not for obedience, Kí lèèyàn ṣe máa wá nu igbó kìjikìji tí ò What síyàn to tó cause tó war? wá jókòó bẹ́ẹ̀ tó ló. to stay in the forest where no one was. How many of you today can God speak to and say go to òkè kan téèyàn kan ogun rí? Mélòó ni wọ́n ní ọ̀rìn sọ fún lónìí pé. Wàá ti ronú ejò, wàá ti ronú oríṣiríṣi. Wàá ronú kidnapper, wàá kò sóhun tó ò ní rò. You will have thought Wàá lọ tú oorun yẹn sùn. You will still sleep again. Okay. Náwó ẹ méjèèjì. Lift your two hands. Òkè téèyàn kan ò tí gùn rí. The mountain which no one has ascended. Kó ní kó lọ gùn. He said you should go and ascend that mountain. Ṣé wàá gbọ́ràn? Will you obey? Náwó ẹ méjèèjì. Lift your two hands. Ẹ̀mí tó ń gbọ́ràn. The spirit that obeys. Olúwa jẹ́ kó wọ inú mi. Lord, let it come into me. Kó bá a lè lò mí. That you may use me. Kó bá a lè yàn mí. That you may adopt me. Olúwa jẹ́ ń gbọ́ràn sí ọ. Lord, help me to obey you. Ó yá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Pray in the name of Jesus. Ayérayé. Ẹ̀mí tó ń gbọ́ràn. Yes. Kaimosendere. Olúwa. Yes. Jésù Kristi Olúwa wa. Jesus name alone. Mo sọ fún ẹlẹ́ẹ̀kan wípé I was telling us that the other time. ọ̀kan nínú àwọn ohun tí à ń sọ wọ̀nyí. One of those things that we are considering. Ọlọ́run máa wò mọ́yàn lára. God will consider this in our lives. Ó lè jẹ́ kan ló níbẹ̀. You may have one. Ó lè jẹ́ méjì. It may be two. Ṣùgbọ́n Ọlọ́run máa wo ọ̀kan bẹ̀. But God will consider one out of Á wò three. bọ́yá ọkàn ẹ pé. Whether your heart is perfect. Á wò bọ́yá o nífẹ̀ẹ́ òun lóòótọ́. Whether you truly love him. Á wò bọ́yá o jẹ́yàn tó lè gbọ́ràn. Or maybe you are obedient. Á wo ọkàn ẹ pé ṣé lè gbọ́ràn. He will consider, can this one obey? Number 4 Ìkẹrin. is holiness. Ó ní ìwà mímọ́. If you see God, you see goodness, Bí o bá rí Ọlọ́run, o rí àwọn inú rere. and without holiness, Láti sí ìwà Bible mímọ́, say no one can see. kò sí ẹni tí ó lè rí. Matthew chapter 5 verse 8. Ìwé Matthew orí karùn-ún ẹsẹ̀ kẹjọ. He said, "Blessed are the pure in hearts, for they shall see God." Ó ní alábùkún fún ní àwọn ọlọ́kàn mímọ́ nítorí wọn ò rí Olúwa. Hebrews chapter 12 verse 14. Ìwé Hébérù orí kejìlá ẹsẹ̀ kẹrìnlá. He says, "Follow peace with all men and holiness, without which no man shall see that." Okay, ẹ jẹ́ ká ka Ó Hebrews ní ẹ 12 máa 14 yẹn. lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́. Hebrews Láìsí 12. èyí ni kò sẹ́ni tí yóò rí Olúwa. Verse 14. Ìwé Hébérù orí kejìlá ẹsẹ̀ kẹrìnlá. If you, ẹ yes, máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́. àti ìwà mímọ́. ní àìsí èyí ni Wo ká lépa ẹ̀, wish for it. Àìmọye ìgbà So many times, wo Ọlọ́run máa ń wo ọkàn. God considers the heart. Ọlọ́run máa ń wo ọkàn. God considers the heart. So if you want it Bí a bá fẹ́, to then suffer low, and we are telling it to God. maybe you are still struggling with it. Bóyá o tilẹ̀ tí ń jíjàkadì But pẹ̀lú rẹ̀. God loves those who acknowledge it. Ṣùgbọ́n Ọlọ́run máa ń fẹ́ àwọn tí wọ́n mọ rírì rẹ̀. Àwọn tó mọ nǹkan tó ń ṣe wọ́n. Those that know what is happening to them. Èèyàn lè má mọ nǹkan tó ń ṣe ọ́. You may not have the knowledge of what, understanding of what is happening to you. People may not understand how sad you are with your situation. Àwọn ilé ọmọ bí inú ẹ̀ ti bàjẹ́ tó pẹ̀lú ipò tí ó wà. People may not understand how deep Wọ́n lè má mọ bí ó ti jinlẹ̀ your tó thought is about your situation. nípa ti èrò rẹ pẹ̀lú ipò tí ó wà. People may not understand certain things about
your situation. wọ́n lè má ní òye àwọn nǹkan kan But nípa ayé rẹ. the moment you start talking to God about it, ṣùgbọ́n bí o bá ti bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ nípa rẹ̀. 1 Corinthians chapter 12 ìgbé Kọ́ríńtì kìíní orí 12 from verse 7. láti ẹsẹ̀ 7. Let's see what Apostle Paul wrote. 2 Corinthians chapter 12 from verse 7. ìwé Kọ́ríńtì kejì orí 12 ẹsẹ̀ 7. Yes. Chapter 12, 2 Corinthians 12 from verse 7. Yes. àti nítorí ọ̀pọ̀lọpọ̀ ìṣípayá Àti nítorí ọ̀pọ̀lọpọ̀ ìṣípayá, kí èmi kí ó má bàa gbé ara mi ga rékọjá. kí má bàa gbé ara mi ga, kí má bàa proof pé mo ti débẹ̀. a sì ti fi ẹ̀gún kan sí mi lára. A fi ẹ̀gún kan wà lára mi. Gbọ́ mi. I'm talking about your ability to understand your problem. mo ń sọ nípa ipá rẹ Paul láti ní mọ̀ pé òye ìṣòro rẹ. ó mọ̀ wípé mo ní ìṣòro yìí. Paul knew that he had this problem. A fi ẹ̀gún kan sí mi lára. A Yes. son was giving me in the flesh. Yes. ìránṣẹ́ Sátánì Ìránṣẹ́ Sátánì. láti pọ́n mi lójú. Ó láti pọ́n mi, láti fìyà jẹ mí, láti pọ́n mi lójú. kí èmi kí ó má bàa gbéraga rékọjá. Kémi kó má bàa gbé lágàrí kọjá. Yes. nítorí nǹkan yìí ni mo ṣe bẹ̀ Olúwa nígbà mẹ́ta pé. Ẹ gbọ́ o, ó bẹ Olúwa. I don't want you to prove what you are not. mi ò fẹ́ kí ó bẹ̀rẹ̀ ní ohun tí ó kù. If you are not only, you want to tell God, Lord, this is my situation. bí o bá jẹ́ mímọ́ o fẹ́ sọ fún ọ̀rùn pé Olúwa ipò tí mo wà nìyí. Nǹkan yìí mo bẹ Olúwa. For Yes. this thing I besought the Lord. Ẹ gbọ́ ta ló bẹ̀? So Olúwa it's 1-to-1. He was begging God about it. Yes. kí ó lè kúrò lára mi. Kó kúrò lára mi. Olúwa sì wí fún mi pé Ọlọ́run wí fún mi pé orí ọ̀fẹ́ mi tó fún ọ. oore ọ̀fẹ́ mi tó fún ọ. nítorí pé aṣọ agbára mi di pípé nínú àìlera. A ti sọ agbára mi di pípé nínú àìlera. nítorí náà tayọ̀tayọ̀ Tayọ̀tayọ̀. ni èmi ó kúkú máa ṣògo nínú àìlera mi. Àìlera mi máa máa ṣògónú ẹ̀. Yes. kí agbára Kristi kí ó lè máa gbé inú mi. Gbé ọwọ́ ẹ méjèèjì sórí ẹ̀. Lay your 2 hands upon your head. Ó fẹ́ sọ fọ́lọ́run láàárọ̀. You want to tell it to God this morning? Níbo ni kùdìẹ̀kùdìẹ̀ tiẹ̀ náà wà? Lord, what are the weaknesses in my life? Níbo ló kù sí? Where are you weak? Ẹgbọ́n mi sà, mo ní Olúwa ní kí n lọ máa study Baba Adébóyè. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí kàwé ń pa wọn. I started studying about Baba Adébóyè. Mo kàbì kan. I read a particular portion. Mo kàbì kan. Bàbá níjọ́ kan àwọn lọ ṣe program kan. Àbáyá wọn ó dà pé wọ́n lọ ṣe program ńlá ni. Ṣùgbọ́n Ìwé youth ìwé- kan, ọ̀dọ́ kan. He went for a mighty program, but a youth Ọ̀dọ́ kan ló wá ló ń ṣiṣẹ́ yẹn lọ. was the one ministering. Wọ́n fi wálé ìwé tàǹkì bàbá dé. And Bí just bàbá while ṣe they waited, débẹ̀. as he got there, Àwọn ẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n á ti máa fọ pé tètè round up one up. they will be hurrying him to round up. And the young man Baba said he was so bold enough. The young man said, Igbe, Ó ẹ̀mí yẹn wọnú ẹ̀. ó ní ìgboyà yẹn. Ṣé rí tọ́lọ́run bá máa lò ọ́ tó bá máa di o gbọ́dọ̀ ní gboyà. If God will use you, you must be brave. You must be bold. Ọlọ́run fẹ́yàn tó ní gboyà gan-an. God wants somebody who is brave and bold. Ọlọ́run àwọn kankan tó máa ń wò lọ́kàn nìyẹn. Those are part of the things that he considered. Oh my God. Mo gbàdúrà fún ọ. I pray for you. Bí ojú Olúwa ṣe ń lọ káàkiri ayé. As the eyes of the Lord is going to and Ó ń fro, wá àwọn tó máa lò. seeking for whom he will use. Ojú ẹ̀ máa dá ẹ mọ̀. His eyes will seek you Bàbá out. lọ́mọ Amen. yẹn. Bold. Ọkàn ní before I leave, I know my friend the Lord Baba is here. Ó ní pé kí n tó kúrò mo mọ̀ pé bàbá mi ní Olúwa ti wà níbí. But I'm going to make altar call. Ṣùgbọ́n wọn ò pe ìpè fún ìjèrè ọkàn. If you are here and you know there are certain things that you are still doing that can debar you from making heaven. Bí o bá mọ̀ pé nǹkan kan wà tí o sì ń ṣe nínú ayé rẹ If tí ó you lè know dúró there are láti dé certain ìjọba things that ọ̀run. is bothering you, you've been praying for God to take away God, but today is your day. Ó sì mọ̀ wípé nǹkan kan wà nínú ayé tó fẹ́ kí Ọlọ́run mú kúrò. Òní ni ọjọ́ rẹ. Oh yeah, come out. Jáde wá. Abala bá gbóhùn yẹn Bàbá said he heard the voice pé Adébóyè ò jẹ́ Adéjàre ò jẹ́ jáde. that you better move out now. Gbogbo yẹn Everybody. bàbá ló rọra jáde. Bàbá came out. Bàbá làwọn lè rí mọ́tò àwọn náà jí o olówó yà dá wọn lò.
People were shouting, Gio, Gio, Gio. He said he did not answer. Nawọ́ ẹ méjèèjì sókè. Lift your two hands. I want you to talk to God today. Mo fẹ́ kí o sọ bá Ọlọ́run sọ̀rọ̀ lónìí. I want you to be sincere. Mo fẹ́ kí o jẹ́ olótìtọ́ pátápátá. Kí làwọn ohun tí ẹ̀gún tí Sátánì fi sí ọ lára? What are the tongues that the devil has put Ìwọ on your gan mọ̀ flesh? pẹ́gun ni. You too, you know they are tongues. Òun sunkún pa ẹ̀ ń kọ̀rọ̀ ṣùgbọ́n kò yé èèyàn. You are weeping about it in the secret, but who do not Àwọn èèyàn rò understand? pé ò kákún. They think that you do not even. But ìwọ fúnra ẹ mọ̀ pé òun sunkún sọ́lọ́ But Ọlọ́run you pa ẹ̀ know lóru. that you are weeping unto God because of this. Ó lè jẹ́jọ́ kan náà báyìí lọ́mọ kékeré kan náà máa sọ pé kò jáde. It may be just a day like this that. Ó dẹ̀ lè jẹ́ ìní náà ló lábẹ́ ohun mi náà dẹ̀ ló máa rí gbàlagbà. And it may be today may be your day of Nawọ́ salvation. ẹ sókè. Lift your hands up Bàbá dẹ̀ fẹ́ gbé lórí ò lè gbé lórí. and you may lay it on your Kankan head méjèèjì máa ṣe. as it pleases you. Olúwa, Oh Lord, àwọn tí mò ń là kọjá. all these things I'm passing through, Ẹ̀gún tí Sátánì fi sí mi lára. the thorns of the devil in my flesh, Káìmọ̀ sẹ́ndẹ̀rẹ̀ wa. Tí ò ní jẹ́ ń rí ọ. that will not allow me to see you, Tó lè jẹ́ ń kùnà. that can make me to miss the way, Tó lè jẹ́ ń ṣubú. that could cause me to fall. Ayérayé. Oh Lord, everlasting, Àìkú àìṣá. the immortal, Ọlọ́run orí òkè. the God of this mountain. Olúwa mú kúrò lára mi. Lord, take it away from my life. Olúwa fàtú. Lord, uproot them. Olúwa ṣàánú fún mi. Lord, have mercy on me. Tó bá jẹ́ kí wọ́n ṣe máa gbé lọ náà nìyẹn. If this is how I will continue to live with it, Olúwa jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ̀ ó wá tó fún mi. Lord, let your grace be sufficient for me. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kì í ṣe ohun tí mo lè máa gbé káàkiri. But if it is not what I can be carrying about, Olúwa fàtú. Lord, uproot it. I have only 5 minutes left. Mo ní ìṣẹ́jú márùn-ún péré sí i. Wàá gbàdúrà yẹn dáadáa. You will pray that prayer very well. Wàá jẹ́ kó ká ẹ lára. You will be serious about it. Jẹ́ k'Ọlọ́run mọ̀ pé lóòótọ́. Let God know that truly. Don't prove holiness when you know you are not holy. Má ṣe bíi pé o jẹ́ mímọ́ nígbà tó mọ̀ pé o mọ́. Don't prove that you are there when you are not there yet. Má ṣe bí ẹni tó ti débẹ̀ nígbà tó o ti débì kankan. Bàbá ní ọjọ́ yẹn làwọn bọ́. Daddy said he was delivered that day. Ọjọ́ yẹn nìkan yẹn lọ pátápátá. And those things that went away from him that day. Bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. Be speaking to God. It doesn't matter your title. Kò ní ṣe pẹ̀lú àpèlé tó ń jẹ́. If you want to be an apostle, God must redeem and restore you. O fẹ́ jẹ́ àpòsílẹ̀ Ọlọ́run gbọ́dọ̀ rà ọ́ padà kó sì dá There are síbi tó certain wà. things He will take away and there are certain additions He need to add to you. Yóò ṣe àwọn àyọkúrò àti àròpọ̀ kan nínú Ó ayé bẹ̀rẹ̀ rẹ̀. sí bá Ọlọ́run sọ̀rọ̀. You will begin to talk to God. Kò sí ọmọ ológo tí èṣù ò ti rí ọjọ́ ọ̀la ẹ̀. There is no glorious child that is not known Kò to sí them. èèyàn tó ní agbára tọ́lọ́run máa lò láyé tí Sátánì ò mọ̀. No one is powerful to be used by God. Ó that dẹ̀ the devil does rẹ́dì not know. láti fi àwọn nǹkan kan sí ọ lára. And is ready to touch something in your life. Ó lè jẹ́ gbéraga. It may be pride. Ó lè jáhun. It can be. Máa fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn. I want you to start praying. Bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run ẹ sọ̀rọ̀ yẹn. Begin to talk to God about it. Pé Ọlọ́run orí òkè yìí. God, the God of this mountain. Ohun tó máa jẹ́ mísì ẹ̀. What will make me to miss it? Olúwa fà jáde lára mi. Lord, uproot it from Ó yá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Pray in the name of Jesus. Father, whatever will make me miss it, I have been crying to you silently. Gbogbo ohunkóhun tí Sátánì fi sí mi lára láti lè kùnà. Olúwa fàtú lára mi. If you want to use it to caution me, let your grace be sufficient for me. Jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ gbà mí. Tó bá jẹ́ ohun tó fẹ́ fàtú lẹ́sẹ̀kẹsẹ̀. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Ó lè jẹ́ bí màá parí ẹ̀ sí. I may round off here. Nínú méjèèjì tí mo ní mo kàn lè mention méjì ṣùgbọ́n. Out of the 7
God loves people that have faith and boldness. Ọlọ́run fẹ́ràn àwọn tí ó ní ìgbàgbọ́ àti ìgboyà. O gbọ́dọ̀ ní ìgbàgbọ́ àti ìgboyà. You must have faith and boldness. Ara ohun tí mo gbàgbọ́ pé Ọlọ́run máa ń wò ní ọkàn ènìyàn ní èyí. This is one of the things I believe that God always seek for in one's heart. Tó o bá lè fi Ọlọ́run yangàn. If you cannot be boastful of God. Ẹnujọ́ mẹ́ta yìí, Aṣàgẹmọ ń Jẹ̀bú. Few days ago they celebrated. Couple of weeks. This same July. In this month of July. Mo máa ṣe program kan Tuesdays. I did all the program on Tuesday. Ó wá joro níjọ́ Tuesday. It was the toilet was small. Alágẹmọ wà ní Mọ̀sán. They said they are celebrating Agẹmọ. Wọ́n ní gbogbo wa Agẹmọ Jẹ̀bú gbogbo wa. Mo wá béèrè church. I then asked them. Mo ní kí ló dé ṣe ni torí gbà mí ọjọ́ ọjà máa ń joro díẹ̀. Sometimes on market day. Wọ́n ní dáàdi wọ́n ní ọláwọ̀ èèyàn ti wà Mọ̀sán. They said they are already at Imosan. Mo ní kí náà ṣe ń bẹ̀. I said, what are they doing there? Wọ́n dáàdi Agẹmọ wà Mọ̀sán. They said the Agẹmọ is there. Mo Agẹmọ Mọ̀sán. I said, so ibẹ̀ làwọn tí ń wojú Olúwa tó máa ń pọ̀n bí lọ lọ́sẹ̀ yìí. So those that are seeking, trusting God for freedom of movement, that's where they have gone. Nígbà tá a parí. After the program. Àwọn méjì wọ́n dáàdi àmọ̀ yín dáadáa. They said, Daddy, we know you very well. Ìwàásùnjọ Sunday alágbára o. Sunday's message will be so. Mo ní kí wàá ní ìdí kílẹ̀ ń ṣáàjì. Wọ́n dáàdi ẹjọ́ ẹ má sọ̀rọ̀ Agẹmọ. They said, Daddy, don't talk about Agẹmọ. Mo ti bá sọ̀rọ̀ ìkìlú fẹ́ ṣẹlẹ̀. What will happen if I say it? Wọ́n lẹ jọ. They said, please. Ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ Sunday o. Make sure you don't touch that area. Mo ní bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà ló máa rí. I said, as you have said, it will be so. Jésù Olúwa. In Jesus' name our Lord. Nígbà tó díjọ́ sàn. On Sunday. Mo ní ẹ̀yin tẹ́ lọ s'Ágẹmọ mo kí yín pẹ́ káàbọ̀. You that you have gone for Agẹmọ, you are welcome. A bá bẹ̀rẹ̀ wàásù. And we started the message. Nígbà tí màá fi parí ọ̀pọ̀lọpọ̀ ń sunkún. Before I finished, many were weeping. Dìde sókè. Rise up. Olúwa ń wá àwọn èèyàn tó ní ìgbàgbọ́ nú ẹ̀. God is seeking for those who have faith in Him. Tó dẹ̀ ní ìgboyà. And bold. Bible kan tó kù tí màá kà lè ká tó máa lọ. The last Bible passage to be read before. Hebrews chapter 11. Ìwé Hébérù orí kọkànlá. Verses 5 to 6. Ẹsẹ̀ karùn-ún sí ìkẹfà. Ẹgbọ́n tí Bíbélì wí. Hebrews chapter 11. Verses 5 to 6. Nípa ìgbàgbọ́ ni a ṣí Nókù nípò padà kúrò. Nípa ìgbàgbọ́. Ni a ṣí Nókù nípò padà. A ṣí Énọ́kù nípò padà. Kí ó má ṣe rí ikú. Kó má rí ikú. A kò sì rí. Nítorí tí Ọlọ́run ṣí nípò padà. Ọlọ́run ṣí nípò padà. Nítorí ṣáájú ìṣípò padà rẹ̀. Yes. A jẹ́rìí yìí sí pé. A jẹ́rìí sí pé. Ó wu Ọlọ́run. Ó wu Ọlọ́run. Ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́. Láìsí ìgbàgbọ́. Kò ṣeé ṣe láti wù ú. Kò possible láti wù ú. Nítorí ẹni tí ó bá ń tọ Ọlọ́run wá. Ẹni tó bá tọ Ọlọ́run wá. Kò lè ṣàìgbàgbọ́ pé ó ń bẹ. Ẹni tó bá mọ̀ pé Ọlọ́run ó gbọ́dọ̀ lè gbàgbọ́ pé ó ń bẹ. Ó gbọ́dọ̀ lè fi yangàn. Àti pé òun ni olùṣẹ̀ṣọ́ fún àwọn tí ó ń fi ó ara balẹ̀ wá. gbọ́dọ̀ lè sọ wípé tí kú bá já sí kú kó já sí kú. You must be able to say, if it is death, let me die. Ẹgbọ́n tí Bíbélì sọ nípa àwọn Hébérù mẹ́ta. Hear what the Bible says about the three Hebrews. Olúwa fẹ́ àwọn tí ọkàn pé tó ní ìgboyà. The Lord loves. You cannot be an apostle if you are not bold. You cannot be an apostle without faith. Gbogbo nǹkan ló ń bẹ̀rù. You are afraid of everything. Everything ló ń bẹ̀rù. You fear all things. Ẹ gbọ́ sà, mo lọ ṣe ìsọjí kan. I went for a revival. Ní Sango Ọ̀tà. At Sango Ọ̀tà. Ní oṣù tó kọjá. Last month. Ní òru. Nígbà tí Olúwa sọ fún mi pé. God told me. Bó ṣe ń lọ yìí o. As you are going. Àwọn alágbára mẹ́ta kan. There are three mighty ones. Wọ́n máa wà nínú ìpàdé yẹn lóru. That will be in that program at night. Gbọ́ dáadáa o. Listen very well. Mo dẹ̀ gbàdúrà àwọn bá tí mo lè gbàdúrà. I prayed the little way I could pray. Ẹ gbọ́ mi dáadáa. Listen to me very well. Nígbà tó di òru yẹn ní nǹkan bí aago 2 sí 3. Around 2 a.m. between 2 a.m. and 3. Ẹ̀mí Olúwa sọ pé wọ́n ti wà ń bí o. The Lord said they are here already. Kí ni kí n ṣe? What should I do, O Lord? Ẹ̀mí Olúwa sọ fún mi pé kí n pè wọ́n kán dìde. The Lord asked me to instruct them to rise up. Ọmọ mi kan bá mi lọ.
one Adéoyè àjọwànú program. of my children went with me. Olúwa sọ pé God said, ẹ̀yin alágbára mẹ́ta kan wà nù pàdé yìí. you three mighty ones are here in this program. Gbogbo èèyàn díjú ẹ̀. Everybody close your eyes. Ó yẹ ìdè. Rise up. Wọ́n dáhùn. They did not answer me. Olúwa ní sọ pé